subject that we face. F9, F8, F9, F8, FF, double F. That is his name. Alhamgra, alhamdulillah, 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 alhamdulillah. Tinubu, ọ̀rọ̀ yìí kì í sọ̀rọ̀ ẹ̀bẹ̀ o, apá àdọ̀bálẹ̀ pàápàá kò ká. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe kinní kan tó dára lọ́sẹ̀ tó kọjá yìí. Ìyẹn náà ni pò fi hàn gbogbo ayé pò mò ń tó ń lọ. Etí òun ò sì dí sí gbogbo ọ̀rọ̀ tó wà ń lù yìí, pàápàá ní tètò ìlera. Òun náà ti gbọ́ báwọn dókítà ilé wa ti ń japa, tí wọ́n ń fiṣẹ́ wọn sílẹ̀, tí wọ́n ń ságbàlú òyìnbó lọ. Ó jọ pé Tinubu ti ronú tààrà lórí ọ̀rọ̀ náà. Ó sì ti bọ́kàn rẹ̀ jíròrò lórí ohun tóun lè ṣe. Àbájáde ìrònú ààrẹ wa ni pé kò ń bẹ gbogbo ọmọ Nàìjíríà, kóun bá wọn sọ̀rọ̀, kóun sì pàyàjọ àtàdàbí lé wọn lórí, pé kò sóhun tí wọ́n fẹ́ rí ibi tí wọ́n ń lọ tó máa dàbí kí wọ́n padà wá sílé wá ṣiṣẹ́ sílẹ̀ bàbá wọn. Ó bẹ̀ wọ́n kí wọ́n máa bọ̀, kí wọ́n padà wá sílé, kí wọ́n wá ṣiṣẹ́ ìdàgbàsókè fún Nàìjíríà, kí wọ́n wá torílẹ̀-èdè àbínibí wọn rọ bí agogo. Tinubu bẹ̀bẹ̀ ni, kò ṣakọ rárá. Kódà, níbi tọ́rọ̀ náà kà lára dé, tó bá ráwọn dókítà tí wọ́n ń sá lọ sílùú òyìnbó yìí, níṣe nìbá dọ̀bálẹ̀ fún wọn. Ṣùgbọ́n ó yẹ káàrẹ̀ Tinubu mọ̀ jù báyìí lọ. Ó yẹ kó mọ̀ pé ṣe tọ́rọ̀. Ìdọ̀bálẹ̀ méjì ló lè ṣe é kódà. Owó ní yanjú ọ̀rọ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo ayé ló sì mọ̀ yẹn. Kìí ṣe pó àwọn tí wọ́n ń sá lọ sílùú òyìnbó yìí láti ṣe bẹ́ẹ̀. Àgbàlagbà tó fọtí sílẹ̀ tó ń máa gbó. Ó lóhun tó dé. Bẹ́ẹ̀ làgbàlagbà tó fi lé sílẹ̀ tó ń sùn ta. Ó lóhun tó rí jàre. Àǹfààní wo ló wà nú ẹni tó kọ́ṣẹ́ dókítà fọdún gbọgbọrọ, tó kọ́ṣẹ́ náà tó mọ̀, tó sì bẹ̀rẹ̀ sí bájọba ṣiṣẹ́, tíjọba tó ń bá ṣiṣẹ́ kọ̀ láti fún lówó tí ó tó láti gbọ́ bùkátà ẹ̀, owó tí ó fi rílé tó dára gbé, owó tí ó fi ráwọn ọmọ lọ sílé ìwé, owó tí ó fi gun mọ́tò, tàbí tí ó fi ra mọ́tò tó bá pò rẹ̀ mu. Tó bá wá jẹ́ lóòótọ́ náà nìyà ń jẹ gbogbo èèyàn ní Nàìjíríà, tó bá jẹ́ lóòótọ́ lọ́dọ̀ owó dá wa ń bi gbogbo. Ó ṣeéṣe káwọn dókítà yìí náà farada, kí wọ́n ní wàhálà ọrọ̀ ajé ló dé bá Nàìjíríà. Ó yẹ káwọn ran orílẹ̀-èdè àwọn náà lọ́wọ́. Ṣùgbọ́n ààrẹ Tinubu kàn ń fẹnu lásán pariwo ni. Òun náà mọ̀ bẹ́ẹ̀. Ó mọ̀ pé òun ò lè sọ fẹ́nìkan pé Nàìjíríà ò lówó lọ́wọ́. Àbí níbo ni wọ́n ti ń sọ bẹ́ẹ̀? Ẹ ń pariwo pé Nàìjíríà kò lówó. Owó tí wọ́n bọ́jẹ́ẹ̀tì pé Tinubu ò fi jẹun, yóò fi wọ mọ́tò, yóò fi rìnrìn àjò, tájà alé rẹ̀ ó fi jẹun, táwọn ọmọ rẹ̀ ó fi wọ mọ́tò. Bílíọ̀nù tó gbé bílíọ̀nù pọ̀n ni. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ náà kì í ṣọ̀rọ̀ àṣírí. Gbogbo àwọn ọmọ Nàìjíríà ló mọ̀. Bí ti Tinubu bá lọ bẹ́ẹ̀, táwọn aráàlú bá ti ẹ̀gbà páàrẹ̀ àwọn ni. Ohun tó bá wù ló yẹ kó ṣe. Táwọn aṣòfin wá ń kọ́, àwọn tí wọ́n ń ṣòfin, tí wọ́n ń pariwo pé kò sówó fáráàlú. Ṣùgbọ́n táwọn fi bílíọ̀nù rẹpẹtẹ ra mọ́tò tí wọ́n fẹ́ gùn, tí wọ́n ń gbà láwáǹsì lóríṣiríṣi, tí wọ́n ń fúnra wọn lówó ọdún. Ìgbádùn tẹ́nì kọ̀ọ̀kan wọn ò rí jẹ nílé wọn, táwọn ń jẹ, tí wọ́n sì gbé gbogbo aráàlú sí ìsìkọ́mì, tí wọ́n yíjú sẹ́gbẹ́ kan láti fi hàn pé yàtọ̀ ń já àwọn aráàlú ó kà wọ́n ti wọn. Báwo wá lakọ́ṣẹ́mọṣẹ́ kan tó bá láǹfààní láti sá lọ òṣè ní Japa? Kí ló dé tí ò ní lọ síbi tí wọ́n ó ti sanwó iṣẹ́ tó kọ́ tó mọ̀ fún? Orílẹ̀-èdè tágbérò bá ti ń lówó ja kọ́ṣẹ́mọṣẹ́ lọ. Sísọ́ọ̀gì òṣèlú ti ń da ṣòfin láwọn ọ̀jọ̀gbọ́n lórí. Tólóṣèlú tó fi tipátipá kàwé mẹ́wàá jáde ti ń pàṣẹ, tó sì ń halẹ̀mọ́ dókítà tó fi bí ọdún 25 kàwé kó tó di dókítà. Dájúdájú, ìlọsíwájú kan ò yá bá wọn ń bẹ̀ yẹn. Ìyẹn ló ṣe jẹ́ pọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí kì í ṣọ̀rọ̀ ẹ̀bẹ̀ rárá, kì í ṣọ̀rọ̀ ọ̀dọ̀bálẹ̀ rárá. Tí Tinubu bá ṣe ohun tó yẹ kó ṣe, tí ìjọba rẹ̀ mú dẹ̀rùn báwọn tí wọ́n jẹ́ dókítà tí wọ́n wà nílé, tí wọ́n ń sanwó wọn déédéé, tí wọ́n sì tún gbogbo ilé ìwòsàn ṣe tí ó fi wà àwọn èèyàn láti ṣiṣẹ́ ńbẹ̀, àwọn dókítà tí wọ́n ń sá lọ yóò máa padà wá sílé ńkọ̀ọ̀kan fúnra wọn ni. Àwọn ẹgbẹ́ wọn tí wọ́n wà ní Nàìjíríà wọn ó máa sọ fún wọn pé nǹkan ti dáa. Bó bá sì jẹ́ kò sówó tíjọba fi lè ṣèyí nítorí ìlú tó le, kí gbogbo olóṣèlú tí wọ́n ń ṣèjọba,
latori Tinubu fun re dawon owo na kuna ina apa ije kuje ati je wo bi ati won je iku ki won ye fowo olura moto olowo nla ti won le dara funra won ti won ba ti se be ara ilu ori latara ati won pe ko sowo looto sugbon bi tawon ijoba tin je dokita lowo osu ti rinse lo sibisu denu ko le pata ti ki sina ngba mi lati sise abe ti won ja won dokita lowo alawansi repete tawon osise eleto le ran dase sile ngbogbo gba bi Tinubu ba dobale to sunkun to lami loju yo kan ma fomi oju esofo lasan ni ko si dokita kan to sa lo silu oyinbo si o pada wa sile e so fun Tinubu pe ko soro ebe nu kini yi ti ijoba e ba ti so n to ye ki won se fa won dokita fun ra won to japa na ni o ma pada wale awon oponu papa mo pe ko ju be lo Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest videos.